ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí tó ṣèjọba ológun láàrin ọdún 1976 sọdún 1979 tó tún ṣe ààrẹ alágbádá orílẹ̀‐èdè yìí láàrin ọdún 1999 sọdún 2007 ìyún olóyè Matthew Àrẹ̀mú Òkìkíọlá Olúṣẹ́gun Ọbásanjọ́ ó mà ti tú àṣírí nípa ọkùnrin tó lówó jù lórílẹ̀‐èdè Nàìjíríà àti gbogbo ilẹ̀ adúláwọ̀ ìyún Alhaji Aliko Dangote lórí bí ọkùnrin náà bó ṣe di olówó tabua àti ọ̀nà tó gbà tó fi gòkè tó fi di ẹni tó lówó jù ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà àti ní gbogbo ilẹ̀ adúláwọ̀. ẹ rántí wípé ọ̀pọ̀ èèyàn ni wọ́n máa ń kan sára sí Ọbásanjọ́ pé òun gangan ni igi lẹ́yìn ọgbà Dangote àti pé òun ló sọ Dangote di nǹkan tí ó dà nítorí pé lásìkò ìjọba ẹ̀ ni ló ṣe àwọn àánú àti oríṣiríṣi ìrànlọ́wọ́ fún un nípasẹ̀ ìjọba àpapọ̀ tí Dangote tó fi gbọ̀rẹ̀gẹ̀jigẹ̀ nídìí okòòwò tí ó ń ṣe. Kódà àwọn kan tiẹ̀ máa fẹ̀sùn kàn Ọbásanjọ́ pé òun ló fún Dangote láyè tó fi jẹ́ pé iléeṣẹ́ ẹnìkan ló ń ṣe símẹ́ǹtì ńgbà náà tó fi rọ́wọ́ mú tó sì bo gbogbo àwọn iléeṣẹ́ símẹ́ǹtì tó kù mọ́lẹ̀ lásìkò ìgbà náà. ṣá o nínú ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí ìyẹn ọjọ́rú ti ṣe Wednesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí ó ní Ọbásanjọ́ ló máa sọ̀rọ̀ nípa Aliko Dangote ìpínlẹ̀ Bauchi ni ó sì ti sọ ọ̀rọ̀ náà lásìkò tí ìjọba ìpínlẹ̀ Bauchi lábẹ́ gómìnà Bala Muhammed tó ń ṣe ètò lórí bí àwọn okòwò ńláńlá bí ó ṣe wọ ìpínlẹ̀ Bauchi wá ó ní Ọbásanjọ́ ti sọ̀rọ̀ yìí níbi àgbékalẹ̀ ìpàdé àpérò náà tí ni wọ́n ti pe Ọbásanjọ́ gẹ́gẹ́ bí àlejò pàtàkì. Bẹ́ẹ̀ ni igbákejì ààrẹ lórílẹ̀‐èdè yìí sẹ́nitọ̀ Kashim Shettima òun náà wà níbẹ̀ láti wá ṣojú ààrẹ Bọ́lá Ahmed Tinubu níbẹ̀ nígbà tí wọ́n sì pe ẹbọra òwú gẹ́gẹ́ bá ṣe máa ń pe Ọbásanjọ́ bàbá ẹni ọdún méjìdínláàádọ́rùn náà 88 years nígbà tó ń ṣàlàyé jẹ́ kó di mọ̀ pé láàrin ọdún 1956 sọdún 2003 tí òun ti di ààrẹ ó ní orílẹ̀-èdè Nàìjíríà gbogbo àwọn tó ń ṣe símẹ́ǹtì wọn ṣe símẹ́ǹtì mílíọ̀nù 5 tọ́ọ̀nsì rí ṣùgbọ́n oní Dangote ló wá bóun pé òun lè ṣe ó ní gbogbo àwọn làwọn fi ń rẹ́rìn gbà náà wípé iléeṣẹ́ báwo ni yóò ṣe ṣe tí ò ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà ṣùgbọ́n Ọbásanjọ́ ní òun rán èèyàn kan láti lọ́ọ́ máa ṣọ́ iléeṣẹ́ Dangote bóyá ó ń janu lásán ni tó sì ní níṣe ni àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ tó ń rán síbẹ̀ náà ń fóun lábọ̀ ṣùgbọ́n oní Dangote máa padà rí mílíọ̀nù 5 tọ́ọ̀nsì sìmẹ́ǹtì ṣe oní báyìí ńlọ mọ̀ pé ọkùnrin takuntakun ni tó fi lè kókó já lórí nǹkan tí ò ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọbásanjọ́ ní báyìí lòun mú Dangote tó ń fà á lọ́wọ́ òun fà á lọ sórílẹ̀‐èdè Senegal àti Tanzania òní níbẹ̀ ìlú ti dá iléeṣẹ́ àti okòwò rẹpẹtẹ sí tó sì ní bí àṣírí tí Dangote tó fi dolówó rèé o nítorí pé ní kété tó ń mú dé orílẹ̀‐èdè Senegal àti Tanzania òní ògo ẹ̀ ló ti búyọ tí ó sì di olówó tabua.